ìpínlẹ̀ Èkó ló wà wọ́n bí ilé tó ń lọ ní ọ̀sẹ̀ yìí. Ìfẹ́ wa bá mi gbà ìmọ̀ ọdún Ghana òun tó gbà àrùbọ̀. Gbogbo wọn bá pérégedé. Ìpínlẹ̀ Èkó ló wà ní ọdún. Kogi ni Kogi ọ̀yá Kogi rè gbogbo alápapọ̀ àbí gbogbo rè. Gbogbo alápapọ̀ náà. Ìpínlẹ̀ Èkó ló wà wájú àwọn elétò ìrànlẹ́ rẹ̀. Ìpínlẹ̀ Èkó nìyẹn. Nígbà tí ọlọ́pàá ìyájọ́ ló wọ bọ̀ lẹ́yìn. Ọ̀làwọ̀ màmá yóò dé nílẹ̀. Wọ́n ní káwọn ṣe é ṣe ìyàwó lọ nínú ni.